ojíire Ifá olókun ojíire Ọ̀rúnmìlà ojíire o. Ọ̀pọ̀ eléré ojíire. Ifá ojíire mọ̀ pé eléré o. Ọ̀rúnmìlà ojíire mọ̀ bá tán. Ifá ojíire mọ̀ pé ẹlẹ́jẹ̀ lúbọ́ lájókòó ọ̀run irin tí fọ́n. Ifá ní tá a bá ti jí ká máa tọrọ rere lọ́wọ́ Olúwẹni. K'Olúwẹni lè bá aṣọ rere fúnni. Tí bàbá lásọ àdá tí sọmọ bíbí inú àgbọn nìrègùn ẹbọ wọn ni ó ṣe. Aláṣọ àdá parada ire tí mo ní òótọ́ Ifá ojíire kékeje lóde wéré o. Ọ̀rúnmìlà ojíire òpìtàn lálẹ́ ẹ̀fẹ̀. Orísun bọ́lá okú mọ́jà nílé tàbí ọ̀pára o. Mọ́jà alákẹ́tù náà làbá máa kí ni ẹ. Òrìṣà tọ́lá okú mẹ́kun láàyè. Ọmọ ní tàbí ọ̀pára ọmọ aláyérí aládòdó. Tẹ̀fọ̀n lọ́nà ti jàyè. Ifá pẹ̀lú ọmọ ogun onírè ọmọ abúlé mùsòwò. Àbọ̀ sẹ́rẹ̀ ló bí mi mẹ́ gbọ́dọ̀ bọ́gí àwọn. Àṣàṣà ló bí mi mẹ́ gbọ́dọ̀ ṣe wàtà. Tẹkùn tó lórí ẹni àwọn làgbà mú ni mẹ́. Àgbẹ̀ká èṣe mọ́lẹ́mí ọ̀gbọ́dọ̀ dógidà láìlá o. Bí ẹrú bá jí àwọ̀ wọn nílé alára. Ẹrú alóyìn bọ̀rú alára mọ́yìn mọ́ máa fi sí wọn lẹ́nu. Bí wọ̀fà bá já àwọ̀ wọn kéje rò. Ìwọ̀fà alóyìn bọ́yè. Ajẹ́rò àfàdòmọ̀ rere bọ̀ wọ́n lédè. Bí ọmọ kérékèrèké lé báyìí ọmọ ojúlóńgé o. Ifáwùmí àgbẹ̀ káwọn láwọn yìnbọn ṣiṣẹ́. Òrìṣà aláṣẹ mọ̀gbò amóòkò yé bọ̀ wọ́n lọ́wọ́. Ifá mojí lónìí mo yìnbọn rú. Kọ́ wá fòyìn mọ̀mọ́ kó fi sí mi lẹ́nu. Ọ̀rúnmìlà mojí lónìí mo yìnbọn yé. Kó wá fàdùmọ̀ rere rẹ bọ̀ mi létè. Ifá mojí lónìí mo yìnbọn kọ́ṣẹ́. Òrìṣà lọ́sẹ̀rẹ̀ mọ̀ gbò kó wá fòkò jébọ̀ mi lọ́wọ́. Ìran wájọ́wájọ́ ní ti wájọ́ o. Ìran wárowáro ní ti wáro. Ọmọ kékèké àdúgbò wọn ní foríbalẹ̀ fóṣólé. Fóṣólé ò ní foríbalẹ̀ fàdí ìfòlùwàrà. Àṣefá fún Ọ̀rúnmìlà òpìtàn. Bàbá olókun sọ̀tẹ̀ yọ sẹ̀tẹ̀ olókun. Bàbá òmùdó ẹ̀rí gbẹ̀yányá. Bàbá dájà sílé akápò rẹ̀ bámúbámú o. Ọ̀rúnmìlà ó tó kẹ́kọ̀ọ́ wá dájà tèmi fún mi. Balẹ̀lẹ̀balẹ̀ òṣùpá àdẹ́lẹ́gbà ìràwọ̀. Ọ̀rúnmìlà làpìtàn dákúndábọ̀ jẹ́